Africa Content TV. Ọ̀dọ̀ fi lọ́kọ̀ balẹ̀ ń tèmi. Wọ́n ní báyìí lójú jẹ́ o. Ọmọ kó bá ń sìn ojoojúmọ́ ni máa mú tuntun fún yín. Ẹ wá ilé wá sí òkè wà. Kí wọ́n di ultimate. Ó tó fi yàtọ̀ ní pé tí gbogbo ní kò sí ó yàtọ̀ gan. Ó dá ilé wá sí òkè yàtọ̀ gan. Fún gbogbo ní kò sí ọmọ òṣèlú tẹ̀ ó bá. Gbogbo ọ̀nà láyé dé wá sí ìwúlé gbà fi kọrin o. Gbogbo ọ̀nà ní kéwà lè gbà fi kọrin. Wọ́n bẹ́yìn tẹ́ ẹ bá mọ music yóò rárá. Ẹ̀yin tẹ́ ẹ bá mọ music dáadáa wọn ò bá yín wí o. Ìgbà yẹn lẹ máa lọ sórí Facebook. Lẹ máa bú wa níbẹ̀ bá a so. Èmi dẹ̀rẹ̀ mi ò kí wọ́n Facebook bá a so. Orí ẹ̀jì ni máa wà. Àwọn ọmọ mi lórí Facebook. Wọ́n yapa lórí stage àwọn ló bá yín sọ̀rọ̀. Nọ́mbà mi ní kó pè tó bá fẹ́ bá mi lọ́rọ̀ bá a sí. Wọ́n wáyìn bẹ́ẹ̀ bú mi kò dùn mí o. Òkè sí máa ń la èsì fún ní dúró sí. Wọ́n tẹ kúrò níbẹ̀ o bàbá yìí sùn. Gbogbo ní tí ń bá a kọ tí ó bá sí ní mí nì ẹ̀jẹ̀ wẹ́ má tẹ̀lé. Èdè tí mo bá pè tí ò bá ní mí nì. Ọmọ wo mi dáadáa. Mo lórí tèmi lọ́tọ̀ ní báàsì. Ọmọ kú bá ń sèrè tọmọ ọmọ ní dáadáa. Olórí tí o bá lè ya kiri kò kí ń sórí fújì. Ó lè jẹ́ ara òun kó máa jẹun. Ó lè jẹ́ sáà kó máa jẹun. Àwọn kan ń pè mí sórí aago. Wọ́n ní kọ́rẹ́ǹsì máa sinmi. Wọ́n lọ́mọ kọ́rẹ́ǹsì máa sinmi. Ọmọ mi Sadiq Malu ó ní bàbá ibà ìsìnkú ẹ máa sinmi. Àwọn ẹnjìníà àwọn kan pè mí ẹ máa sinmi. Àwọn oníṣẹ́ o wọ́n sá fún mi ní kọ́rẹ́nsì abẹ́lọ́sùn lé Jésù fún ẹ máa sí. Wọ́n ní kí ló dé tí kò rẹ̀yìn ọ́. Mo ní jẹ́tà mi ràn mí ní bàbá Rọ́kíbátù kó lè rẹ̀ mí kọ́rẹ́nsì. Ọmọ bá ọjà òró mi lọ́rùn wọn. Àwọn ọ̀rẹ́ mi ṣìnà tó jáde ṣáná mi ṣìnà wọ́n kò táyé. Akébísínà ọ̀pọ̀ kọ́láṣì. Wọ́n ní bàbá Yòsùfù yẹ máa sinmi. Mo ń dáṣà náà ló ń pẹ́ o. Mo ń tọ́jú ara mi, mo dẹ̀ ń ṣẹ́ṣẹ́ sáyé dáadáa. Òkè Adéwìn sẹ́yìn ní ìtò tún pè mí. Ó ní kí àṣírí oníjẹ́ máa ń kọ lójoojúmọ́. Gbogbo ọ̀sẹ̀ tó kọjá. Ọmọ kọ́rẹ́ǹsì ẹ̀sùn lé. Ọ̀sẹ̀ yìí ẹbí mi kò sí láti Monday, Tuesday, kébì, Wednesday, Thursday, Friday, ẹni, ọ̀la Sátidé, títí wọ Sunday kí ló dé. Ṣóògùn ọmọdé kọ́rẹ́ǹsì lè ṣe ni. Gbọ́dọ̀ forí dá lóhùn à sáyé ìdí òkè adópé. Ọmọ kó bá ń sìn ọmọ bá ń jà o, ọmọ kò ní ṣòkun o. Wọ́n ní òkun rẹ̀ o, àdìdì, àdìdì o, òkun rẹ̀ o. Ó jáde, ṣẹ́tí wá rọ̀ mí pinni, ṣànà ṣẹ́tí wá rọ̀ mí pinni, ọmọ ìyá lẹ́gbọ́ ṣẹ́tí wá rọ̀ mí pinni. Náà, gbé wọn lé ẹgbẹ́ mi ọ̀rọ̀ àṣọ. Ṣẹ́tí wá rọ̀ mí pinni, gbé wọn lé ẹgbẹ́ mi ọ̀rọ̀ àṣọ. Àtijọ́, àtijọ́.
ọlọ́run ló ṣe yìí fún ìmáàzù. Olúwa ló ṣe yìí o, ó gbé mi sípò tí wà. Olúwa ló ṣàbí sí gbogbo pé àmì ẹlọ́mọ́nù kúrò ògùn kan ògùn Ìbàdàn ògùn Nàìjíríà. Ọmọ aláṣẹ rẹ̀ ẹ̀bùn máa lọ. Ṣànà kò lè ṣe tí òun bá wọn ara wọn kankan. Ibẹ̀ ni wọ́n fún lẹ́sẹ̀ ọmọ òkè àdó. Pé iná ìwọ tó bá fọ́jú ó lọ sọ̀gbọ́n owó àbí tó lọ sọ̀gbọ́n gidi nítorí sáà. Ó dàbí ẹni tó kò oṣù ọdún tán. Tó wá náà tán. Wọ́n sì máa dára àti ìṣe. Tí ó bá sọ̀rọ̀ àpàdà máa tọ́ ọ. Owó àtàṣọ lọ́wọ́ ọmọ níwẹ̀. Aláṣẹ́gbó kan yé pọ̀ lóòótọ́ òun ni. Wo ìgbésí ayé bẹ́ẹ̀ látọjọ́ tí wọ́n ti bí mi. Ó dẹ̀ ń tẹ́lẹ̀ náà nù torí pé kò lọ títí. Ẹ̀wà àmèjì sẹ́yìn ọkọ̀ ìyàwó láwọn ilé ọ̀yẹ́. Ẹ̀wà ṣé wọ́n lè rí bọ́ọ̀lù àbọ̀ sí rẹ̀. Ọmọ bọ́ọ̀lù láyé jẹ́ àbọ̀dẹ́ ti jẹ́ máa ń. Mo ń jà fún sáwọn ni. Tẹ́bá ní sí mò ń kí lórí stage lẹ́nu tó mẹ́ta yìí. Ìwọ máa jà fún iṣẹ́. Kò gbẹ́nu dání bẹ̀. Kò gbẹ́nu tó bá ta. Má jà fún iṣẹ́. Ọmọ ẹ̀ lè jẹ mí báyé. Ẹ̀ lè jẹ mí báyé. Nígbà tí kò lè ṣe é ṣe. Kò lè bọ́ sí níbi iṣẹ́ àbújì. Onígbàmọ̀ láàyè ètò yìí wà. Nínú oníbùjì wọ́n ti bá àwọn gòkè àgbà. Mo ti bá wọn gbọ̀ síwájú, mo ti bá wọn gòkè àgbà. Ẹ ṣe àti gbọ̀ngàn nígbà àmọ́ ọ̀rẹ́ wọn lẹ́ni wá, onídàáwọ̀ orúkọ ìjọ o, wọ́n tún tó gbogbo. Ọmọ fọ̀rọ̀ mu, ọmọ tí wọ́n ti wá bọ̀ ìyá sọ pé kí n kọ́ ọmọ sí. Èdè òní náà ni o. Simadelu Jamani, Simadelu Ẹ̀gbá, wọ́n ní mò ń ṣe èdèlú wa. Ọmọ wọn tẹ̀lé débi ìsìnlẹ̀ sọ. Torí wọn pẹ̀lú ìtayé o. Ẹni bá lè má ṣe dèdè, ẹni má ṣe jẹ́bú, ẹni má ṣe di ẹgbẹ́ kó sí tó pọ̀ mí bẹ̀. Kí ìsàmà ṣe lè ní wa. Ayé mo fẹ́ràn kí ìwọ̀n Ìbàdàn kọ́ ní pé kí ìsàmà ṣe lè. Èkó sí Ìbàdàn. Táyé kí ìsàmà ṣe lè ní wa. Ayé mo fẹ́ràn sórí ìdílé. Iye mo fi dáhùn lọ́wọ́ sáwọn Débísí. Àṣírí ẹ̀rọ àgọ́ rẹ̀. Àṣírí ẹ̀rọ àgọ́ rẹ̀. Alátàníyàn. Àṣírí ẹ̀rọ àgọ́. Àṣírí ẹ̀rọ àgọ́ rẹ̀. Àṣírí orírántí àṣírí ẹ̀wà ẹ̀rẹ̀ ọ̀nàrẹ́bù ìtumọ̀ ní pé wọ́n bá ń ṣòkùtàn bá pè mí dandan búra bẹ́ẹ̀ bá ń ṣe okùn àgbà bẹ́ẹ̀ bá pè mí má kọrin àgbà níbẹ̀ bá rẹ̀ sí. Yọ̀rá bọ́dọ̀ bó ṣe fẹ́ ṣe kó mọ̀ tó bá pè mí níbi kó mọ̀ máa kọ́ tì kó mọ́ níbẹ̀ bá sí.
tó bá bá jọjọ mi bí nítorí ìnáwó tèmi ó táyé kọ́rẹ́nsì wọn orin bẹ́ẹ̀dẹ̀ ni ó kọ́ níbẹ̀ ìyá Adébísí fún káfíńrà àjàlá fún ọ. wọ́n máa ṣe kánífà àbí èbò tó máa ṣe lé oníkàwọn nígbà ni máa kọ́ ṣùgbọ́n ó tó bá sábà mi bí ojú ayé làwọn nínú ọjà Àyànàkú Kábírù òun ló kọ́ ọjà báyìí sí. Inú àjàlá yóò kọ́ra sí wọn. Ilé Kábírù Àjànàkú. Àjànàkú ló ń lọ́jọ́ bí ó Kábírù. Àjànàkú ló ń lọ́jọ́ bí ó Kábírù. Happy birthday to you. Ọ̀rẹ́ mi Kábírù ni Àjànàkú táyé. Ojú tàbí wà Àjànàkú lọ́dún tó kọjá ẹ má fojú ìyàwó Kábírù wá sí. Ojú tàbí wọn lẹ́mi o.